Asobe èmi àti ẹ ti jọ sọ a dẹ̀ ti jọ mọ̀ wípé ọ̀rọ̀ Sharia dandan lẹ́nu ìgbà tí bàbá Tinubu become president yìí ó ti mọ́wọ́ kankan dání. Àṣírí wọn ti tú. It's all about politics. Sórí gbogbo wọn pátápátá tí wọ́n ń jà bí olúwo, bí mufti, bí gbogbo wọn múríkì gbogbo ẹ̀. Ṣó mọ̀ pé ẹrú àwọn Sultan of Sokoto ni wọ́n. Ẹrú ni wọ́n. Àlẹ́rú ni wọ́n. Ẹrú ni wọ́n. Wọ́n sì máa ṣẹrú kún bẹ́ẹ̀ ni. Ìwọ àtèmi original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwa kì í ṣẹrú, ìran bàbá wa kì í ṣe ẹrú, ọmọ ọkọ ni wá. Ṣùgbọ́n inú mi dùn ayọ̀ mi kún, mo mú ìròyìn tó dá wá fún ẹ. Lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n mà ti dìde, wọ́n ti fọhùn sókè. Wọ́n ní ẹ jẹ́ kán máa bọ̀ wá. Bóyá àwọn kúrò nílẹ̀ Yorùbá tán wá sọ fún yín tán ìpòsì kankan lẹ́yìn lórí ní nọ́ọ̀tì wípé dandan nǹkan yẹn ní láti ṣe. Tó bá jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ̀ ìpòsì nǹkan táwọn ò fẹ́ nílẹ̀ Yorùbá lẹ́lẹ̀ wá sọ fún wọn bẹ́ẹ̀. Ibo náà ti ń ṣerú ẹ̀. Ó jókòó sí nọ́ọ̀tì, ó ba lérí nọ́ọ̀tì. Ìwọ wá ń ta, ó wá sọ òkò sí ìran míì wípé wọn ò ní nísinmi lórí kíni. Àwọn ọmọ àlè àárín wá torí wípé ẹ kó wọn mọ́ra, ẹ fún wọn lówó, ẹni kan wá domi àlàáfíà ilẹ̀ Yorùbá kan wá dàrú, àṣírí yín ti tú. Ẹ ò lè jẹ́ láíláí, ẹ lè jẹ́. Yorùbá àná ti yàtọ̀ sí tèmi. Tó bá jẹ́ Yorùbá maybe 20 years ago or even 10 years ago, ó lẹ ṣe ń sọ. Ẹ bá jẹ́ lọ, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ wípé àsìkò yìí ń bọ̀, ó dẹ̀ ti tàwájí, ó dẹ̀ tàwájí sí lójoojúmọ́. Gbogbo nǹkan tẹ́ fi ṣú wa lójú pátápátá, ó ń ṣí kúrò, iye wa sọ, gbogbo ẹ̀ ń lọ, ó ń lọ. À ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká sọ wí agbéjẹ́mọ́wọ́ o. Ìbá jẹ́ post, a fẹ́ mọ post ẹ̀, a fẹ́ mọ bó ṣe kàǹkà tó ṣe gogoro tó ńlẹ̀ Yorùbá. Tó bá hùwà ìbàjẹ́, àti gìbò ẹ lójú. Ẹ sọ wí agbéjẹ́mọ́wọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Àṣírí yín ti tú. Olúwo, mufti, múríkì Akíntọ́lá. It is all about politics. Ìjẹ́ mọ̀ wípé Sultan of Sokoto, El-Rufai, Atiku, Obi wọn ni òun gan máa wà lẹ́sẹ̀ mọ́ pé òun náà àti Atiku náà fẹ́ àwọn náà dáná gbé papọ̀ nísìn. So desperado tiẹ̀ náà ti bẹ̀rẹ̀. Ó máa wà lára ṣùgbọ́n tí wọ́n ti ń gbé Sharia tó ti ní ìmáàmù ní South East. Ẹ̀yọ́ Abdul Obilo náà jẹ́. Ó máa wà lára àwọn tó ń fọ́ọ̀sì Sharia law sí ilẹ̀ Yorùbá for their own political gain. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti wá rí wípé Muslim after tó gbé Muslim ticket ò tán gbé fún Tinubu tó ró desperate ìgbà náà tó jàgbà. Wọ́n expect pé bóyá Tinubu dẹ̀ ti tọwọ́ bọ̀wé wípé o tóun bá ti débẹ̀ o nǹkan bẹ́ẹ̀ kẹ́ máa ṣe lọ o àrà tó bá wù yín kẹ́ dá o. Ṣé wọ́n ní Tinubu ló ń bọ̀ wá ni? Torí àmọ́ nǹkan tó kàn wá pẹ̀lú gbogbo assignment, gbogbo agreement tẹ́ bá jọ ní láàrin ara yín, kí ló fi kàn wá? Kọ̀ọ̀kan wá kò bí tó gbà kàn wá. Bí Tinubu bá ní tóun bá become president kẹ́ máa wá gbé Sharia lọ kẹ́ṣẹ́ oríṣiríṣi ní ilẹ̀ ta ni? Ṣé Tinubu ló dé Ogun State, ló dé Ọ̀yọ́, ló dé níbo ẹ dá padà? Ṣùgbọ́n good news, àwọn tí wọ́n jọ mọ bó ṣe ń lọ, bàbá yìí ti jẹ́ kó yé wa wípé it's all about 2027. Àwọn El-Rufai, Atiku, Sultan gbogbo wọn, àwọn ni wọ́n ń lo àwọn múríkì Akíntọ́lá, Olúwo, mufti àti gbogbo àwọn ọmọ àlè fanatiki tí wọ́n ṣe rádaràda láti dá àlàáfíà ilẹ̀ Yorùbá láti dàrú torí politics, torí 2027. Tinubu wà ńbẹ̀, oṣù iná ló máa pé 2 years. Àbí irọ́ ni mo pa? Ṣàrẹ́jẹ̀ ṣàrómìra, kí ni nǹkan tá a gé nílẹ̀ Yorùbá? Àrí nǹkan kan. Àti ìrí nǹkan kan, ẹ ti lo 2 years péré ló kù. Tó bá máa di next year sí, ẹ máa sáré campaign kiri. Ẹ pẹ̀lẹ́ Yorùbá, mi tiẹ̀ tí ìbá yẹn wá lórí bí. Ṣùgbọ́n wá tẹ̀lé mi, kó wá gbọ́ ohun tí bàbá wa sọ. Inú tèmi dùn torí pé àwọn àgbààgbà ti dìde, ẹ wá wo ìjà. Bí àgbà kan ti sọ̀kò sórùlé, ó lóun fẹ́ gbóhùn onílé, làwọn onílé náà ń dá padà fún. West of Nigeria. I said, I have discussed this. If not, what's your opinion? Dr. Abadi, has anybody in Southwest requested for Sharia? Because that's where to start. Well, the story This is is in my house. The story is in the papers. And then you... That some Islamic groups No. in the Southwest want the Sharia. Requested for Sharia? The story is in the papers. Requested for Sharia. Look,
Some groups, notable groups in Southwest requested for Sharia. Yes. And look, That's why some other groups are we all saying know no. what is happening, Dr. Abati. Dr. Abati. Dr. Abati. We know what is happening, and we are ready for it. We know 27 to 2027 is at the corner, and we know what's happening, and we're ready for it. FNFL is 72 years old. There's no political organization that is as old as FNFL in this country. So we understand the terrain. We know the terrain. We know the terrain. When you start doing these things, we know what you want to do, and we get ready for you. We're not talking about Sharia. We're talking about 2027. We know it. You cannot destabilize our home under one certain pretext and want us to stand back and watch you doing it. We will not allow it. If you intend to destabilize that, we say, no, you can't do it. You can't come to another man's home and tell him how to worship. You cannot go to another. I mean, look, there's Akwa Ibom. They do Christmas carol every year. You see them, the governors, everybody stands singing, and then you go to that place and you want to say you want to do Sharia. And you want to undo people say, yeah, they say, yes, they can do film. No. They won't try. Nobody will allow it. This is our home, and this is what we do here. We are the most understanding tribe in nation. I would say nation Nigeria, yes. We religious tolerance is everybody pride out for it. And we are not going to let somebody derive off of that. We know what is happening in other parts of the country because of religion. We are not that part. We are not that in this part of the country. And we are not going to allow anybody to introduce it to us. We will not. It's as simple as that. Ṣé ti gbọ́? Ta ló máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí? Ta ní òun ṣílé ayé wá sọmọ Yorùbá? Tí a bá ń rí lára ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ń jáde tẹ́ ń sọ̀rọ̀, mi ò ní kẹ́ máa jáde ṣẹ́ṣẹ̀ṣẹ́ ẹ torí ẹ̀ ní become nuisance láíláí. Ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan àsọmọ́kọ ṣe rí gbogbo àwọn tó ń ro ìpọ́rọ̀ wà lẹ́nu wọn tó máa ṣe gàràgàrà tá máa sọ rádaràda nígboro ẹnu nítorí ẹ̀sìn. Wọn ò mọ̀ wípé ọ̀rọ̀ ògidì undiluted wọn ó ń bẹ lẹ́nu àwọn àgbà ilẹ̀ Yorùbá. Ṣé wá ráwa ọmọ lábẹ́ yín gan? Àkórẹ́fọ̀ máa sọ̀rọ̀ sí orí rẹ̀ aṣíkọ́ tá a bá gbá ohùn sí etí ẹ̀ kò sọ́jọ́ tó máa rántí ẹ̀ tínú ẹ̀ máa dùn. Ṣọ́ ara ẹ, gbogbo ẹ̀yin ọmọ àlè àárín ilẹ̀ Yorùbá ẹ ti mọ́fo, ẹ ò lè gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá gbá tí ọ̀rọ̀ ẹ̀sìn gbé ṣàríà wọlé torí àwọn àgbààgbà kan tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wọ́n ti jẹ́ ká mọ̀ wípé politics ni. Ṣé mọ̀ wípé ìgbà tán gbé muslim ticket lé Tinubu lọ́wọ́ Desperado ó gbà. Ṣùgbọ́n ó dàbẹ́ ni wípé bàbá Tinubu gbogbo ọmọ Yorùbá ń sìn wọ́n ní ká bí yín. Ṣé ẹ bọwọ́ lùwé wípé tẹ́ bá ti become president ẹ máa gbé gbogbo ilẹ̀ Yorùbá fún wọn kó máa ṣe Sharia court ńbẹ̀? Wàláhì ẹ ti mọ́fò tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe sọ bàbá Tinubu láyé ṣẹ́yìn lẹ́ ń bọ̀ wá ni. Ṣẹ́yìn nìkan ló wà nílẹ̀ Yorùbá ni láyé yín. Ìyẹn kàtẹ́ ìṣìgbé síbì kan náà. Ṣùgbọ́n bàbá kábíyèsí ń jẹ́ kó yé wa wípé politics ni. Àwọn El-Rufai àǹkó Sultan of Sokoto, àwọn Àtíkúléètì gbogbo wọn, àfàìmọ̀ kí Abdul Obi kó má wà lára àwọn tó ń gbé ogun ìjà ẹ̀sìn torí ó ti bá wọn múlẹ̀ ní náà ti báyìí sìn, òun náà ti di Desperado. Nítorí 2027 ṣe bẹ́ẹ̀ fetí gbọ́ lẹ́nu bàbá yẹn. Wọ́n ní kẹ́ máa bọ̀ wá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti fi wá lọ́kàn balẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ẹ fẹ́ gbé wá. Ibi tí wọ́n ti fọ́ọ̀sì ẹ̀sìn sí àwọn ẹni ẹlẹ́ni lọ́rùn. Ẹ wá sọ fún wa. Bóyá àwọn àgbà wa nílẹ̀ Yorùbá, bóyá wọ́n wá ń dá sí yín ní nọ́ọ̀tì ni o. Bóyá àwọn náà wá ń sọ fún yín pé dandan ọ̀nà tẹ́ ní láti rìn, ohun tẹ́ ní láti ṣe lélẹ̀ tó fi fún yín ní God. Tẹ́ ṣe rò wípé
ẹyọ ilẹ̀ Yorùbá ló kù ẹ kàn lè wá kẹ lọ kó àwọn ọmọ àlè àárín wọn, àwọn ọmọ olè ọ̀lẹ ọ̀bùn òríjínà ọmọ àlè bí Olúwo bí Mufti bí Múríkà Akíntọ́lá. Ó yẹ ẹ máa dárúkọ wọn, ẹ máa bá mi kọ lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ lábẹ́ fídíò yìí, ẹ máa bá mi kọ níbi comment section, ẹ máa kọ àwọn orúkọ àwọn ọmọ àlè yẹn. Kẹ wá rò wípé tẹ bá ti gbowó lọ́wọ́ àwọn nọ́dánà kẹ lọ máa fi pọn omi àìnísinmi sí ilẹ̀ Yorùbá nítorí Tinubu ò dance to your tune. Ìrọ̀lẹ́ pa. Ṣé ti wá gbọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti wá sọ nísìn bí kún ló lóko ní bí pàkúté ni. Ẹ jẹ́ ká jókòó ṣẹbọ sí ṣòkòtò kan náà. Ẹ ń bìlífù wípé nìkan ìjà bí tẹ́ fi halẹ̀ tẹ́ rò wípé lè máa halẹ̀ mọ́ ọmọ Yorùbá. Àsìkò tẹ́ máa mọ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá lélẹ̀. Ṣé wá rí gbogbo àwọn tí ẹ̀yin nọ́dánà tẹ́ ẹ kówó fún tó jọmọ Yorùbá, àwọn Olúwo àǹkó gbogbo wọn àti Ṣítù àti gbogbo wọn pátápátá. Ṣé rí gbogbo wọn àti Múríkà Akíntọ́lá, a máa fi gbogbo wọn pàrókò ránṣẹ́ sí yín ni. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé Yorùbá àná àló ti yàtọ̀ sí tèmi. Ṣé wá rí àwọn àgàgà tá wà lábroad? Àìwá sí ní Nàìjíríà wa ìyẹn gan tó wá brutal. Ayé yín máa làbàskẹ́ṣì sórí social media. Aláwọ̀ ò fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá, ẹni dandandan ó máa wá ṣe. Ṣé ẹ̀rí pẹ́ ń kọjá àyè yín? Ṣé Yorùbá wá force anything sí yín lọ́rùn ní north ni? What can fa rubbish? Kí ló fa orí burúkú? Ṣé ti gbọ́? Ẹ ti gbọ́ ohun tí kábíyèsí sọ? Ó ní ẹ fi wọ́n sílẹ̀. Ẹ máa bọ̀ náà. Ẹ máa bọ̀ kẹ wá force ṣàríà lé wa lọ́rùn nílẹ̀ Yorùbá. Ẹ máa bọ̀ kò sí wàhálà. Ṣùgbọ́n ó sì kù fídíò tí mo máa fi hàn yín o. Nínú fídíò àwọn méjèèjì bá mi drop ẹ̀ sábẹ́ fídíò yìí lórí YouTube. Èwo lọmọkọ, èwo l'original ọmọ àlè. Ó yá jẹ́ tó lọ gbọ́. About fundamental human in Yoruba land, whether governors or so-called Yoruba activists, their problem is ignorance of the Constitution of Nigeria. The Sharia is about fundamental human right in relation to religion. The Constitution guarantees freedom of thought, conscience, and religion. People ask, look, what is the sense of two Muslims going to get married in the mosque under Sharia law? When they want to divorce, you ask them to go to a customary court, which may be completely made of even Christians or animists or people who do not understand the law under which these people got married. Common sense dictates that the law under which you marry should be the one to be used in deciding on your divorce. Yes. Not only divorce. Accepted, but was it like this before? Were these Sharia courts in existence in the Let me tell you, in Oyo State, there had been Sharia panel and in Lagos State for more than 10 years. What crisis has it caused to anybody? Has any Christian or non-Muslim been drafted to a Sharia court? They spread to Ekiti and other states. Are there no Muslims in Ekiti? These constitutional fundamental religious rights are inherent in you as a human being. Whether in Ekiti, whether anywhere, people have a right to determine under which law they manage their affairs. So I expect that the Muslim communities in those places will take, the governments or, people trying to disturb their peace to court. It's about constitution. Are there no opportunities for mature political Well, it is the immaturity and intolerance of non-Muslims who hate everything Islam. Otherwise, even in the north, are there no Christians in the north? Has any Christian in the north been drafted to any Sharia court? How does the Sharia court in Plateau or in Niger or in Nassau, where there are many Christians, how has it affected them negatively? How has it created crisis in those states? It is sheer intolerance and hatred and bigotry on the part of... Is this something they may not consider it that way anyway? Well, whether they consider, we can see that because it is none of their business. Èwo lọmọkọ, èwo ni ìdàkejì nínú àwọn fídíò méjèèjì tí mo fi hàn ẹ́. By their fruit ye shall know them. Ṣé wá rí Mr. Adébáyọ̀ Ṣítù o? Wọ́n sì tún ìtẹ̀síwájú o. Wọ́n ní
Shittu ní ó yẹ kí àwọn mùsùlùmí láwọn ìpínlẹ̀ tí awuyewuye ti ń wáyé náà yóò gbé ìjọba tàbí ẹnikẹ́ni tó bá ń da àlàáfíà wọn láàmú lọ sí ilé ẹjọ́. Ṣé ti rí èèyàn tó sọ̀rọ̀ nínú fídíò tí mo fi hàn yín tán sí Mr. Shittu ó ní kí àwọn mùsùlùmí kí wọ́n gbé gbogbo wa tá a sọ wípé a ò fàyè gba Sharia law nílẹ̀ Yorùbá ó ní kó gbé wa lọ ilé ẹjọ́ mẹ́hàn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tí náà jọba. Ó wà ní constitution ẹ kó ṣì dànù. Àfẹ́ nílẹ̀ Yorùbá ẹ lọ dá ilẹ̀ Yorùbá ti yín sílẹ̀. Bàbá Shittu ó jó yín àfẹ́. Gbogbo ọmọ Yorùbá both home and abroad àfẹ́. Ó ti jó wo ó tiẹ̀ ti wá dà wọ́n ní ká gbé wa lọ kọ́ọ̀tì. Jọ̀ọ́ máa bọ̀ lábroad ẹ wá sùn wa ní kọ́ọ̀tì ń bí. Àwa tàbroad à ń dúró dè yín o. Ẹ̀yin ti Nàìjíríà kọ́ọ̀tì ibo lẹ máa gbé wa lọ. Ṣèbí kọ́ọ̀tì inú ilẹ̀ Yorùbá yẹn náà ni. Ó kọ ọmọ Yorùbá tá lóun jẹ́ jọ́ọ̀jì àbí justice tó fẹ́ wá dá ẹjọ́ pé dandan wọ́n ní láti ṣe Sharia court ní ilẹ̀ Yorùbá. A fẹ́ rí adájọ́ yẹn adájọ́ àgbà yẹn a fẹ́ rí ẹ wàláhì ìwà forí àpèrè pàtàn ni. Ẹ̀mí ìyá ẹ̀ ò gbé threaten anybody o. Ìtàn family yẹn fi pa ìtàn burúkú lẹ̀ Yorùbá. Ó dé pé ẹ fẹ́ mọ̀ bó ṣe lọ o. Ó dé pé ròpéré ní gbogbo rògbòdìyàn tó wà lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jó mọ́ àlè tẹ́ lọ forí sábẹ́ àwọn nọ́dẹ́nà. Tẹ́ ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú nítorí Sharia kọ́ Sharia ni. A ní kẹ́ kó ẹrú kẹ́kẹ́rù yín ẹ̀ ní tìjú ọ̀bí yín. Ẹ láǹkúrì ìgbà tó jọ́ mọ́ àlè ni yín ọmọ àtìrò ni yín ọ̀rọ̀ ń yé yín bọ̀rọ̀. Tó bá jẹ́ mi lẹ́yìn ni pẹ̀lú gbogbo nǹkan tó ń fojú yín rí ó yẹ kẹ́ ti kó gbogbo ẹrù yín àtẹrù tẹ́ní ká ti máa rí yín kẹ́ ti ṣe fídíò yìí pé ẹ ti padà kúrò nílẹ̀ Yorùbá o ẹ ti lọ múlé sí nọ́ọ̀tì àbí Saudi kò jù bẹ́ẹ̀ lẹ́tí ẹ̀ gbìyànjú ẹ máa ní tìjú. Tó bá jẹ́ mi ni àwọn èèyàn dúnkokò máa ti ju kinní yẹn lẹ̀ máa ti kúrò. Mufti ipò ṣì wà nílẹ̀ Yorùbá aláìní tìjú ni ẹ ó dẹ̀ fi hàn pé lórí ọmọ àlè ni ẹ òbí wo ló ṣu ní kíní ẹ ganan ṣolúwo ó ní pátá G-string onídìpọ́lá onídìpàgbọ́làbò olúwo tó wọ G-string ṣé ọ̀rọ̀ wà nù kéèsì yẹn. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé bíṣọ̀ olúwo tó ti wọ G-string yẹn ó wà tó bá ti wò bẹ́ẹ̀ ó máa stọ́ọ̀kì sọpọlọ ẹ̀ ni. Instead tó bá ti gbé fídíò olúwo jáde wà lẹ́yìn òhò ìdí ẹ̀ ni mò ń rí. Ìwọ ńkọ́ tolúwo bá ti kó gbogbo rédèrèdè àti àkísà tó kó sọ́rùn tó lòun wẹ̀wù wà láti ti bá wo fídíò bẹ́ẹ̀ á dàbí ìhòòhò ẹ̀ G-string àti díẹ̀ pọ́lá yẹn òun ni mo máa ń rí. Ìwọ ńkọ́ irú ìwọ onídẹ̀tí yẹn ló fẹ́ wá gbógun ti àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Wàá fi ayé ara ẹ̀ pa ìtàn burúkú at the end of it all ìtàn burúkú la máa fàyè gbogbo yín pa nílẹ̀ Yorùbá. A máa fi yín pa ìtàn fún àwọn míì wípé ẹ jẹ́ fi wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ burúkú. Torí láìpẹ́ láì jìnà bí ẹ̀mí Ọlọ́run ti ń sọ ìbínú Ọlọ́run ó ṣe tán tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní físìtì gbogbo yín ní kankan. Àwọn onílẹ̀ náà ní sọ fún yín bẹ́ẹ̀ wọ́n nítorí pé ẹ ní àwọn lára ẹ ń jẹ wọ́n ẹ ń jẹ ata lórí wọn ẹ ń mu lórí wọn ẹ ń jẹpọ̀ ẹ ń jẹ iyọ̀ ẹ tún fi ẹlẹ́dàá yín sùn sórí ilẹ̀ ẹ fi ń gbóòrú ire àlàáfíà ẹ sì wá ń dà òun láàmú. Ilẹ̀ ní ká ẹ máa rẹ́dì fóun ó lóun ti ṣe tóun bọ̀ bóyá ó dẹ̀ ti dé sọ́dọ̀ ẹ̀yin kankan ẹ sì máa rò pé rẹ́ ni mò ń ṣe ni o ohun tí mo mọ̀ ni mò ń sọ o mi ì sì sàsọdùn ẹ ní believe ìgbà tó bá ṣẹlẹ̀ ẹ ní mo sọ ohun tí ò ní lè ràn mí ni mo sọ. Ní gbogbo yín ẹ̀sìn lẹ máa ṣe ẹ̀sìn ní gbogbo yín máa ṣe ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá máa kú pẹlẹbẹ ní kẹ́kú no Sharia law. Wọ́n ní wọ́n ti practice Sharia panel ní Lagos State láti jọjọ́ ẹ̀ àti ní Ọ̀yọ́ State. Ṣé mọ̀ wípé Lagos State Tinubu ó ti fi ń gbàbọ̀dẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Tinubu máa ń fi Lagos State gbàbọ̀dẹ̀ ìgbà Àmọ̀tẹ́kùn sórí kó dá sí and so many other things. Ẹ má wọrí ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ṣì wà ń bẹ̀ bọ̀ kò ṣe lórí fídíò yìí. Àwa wí tán ẹ ní
customary court tó bá gbé ẹjọ́ marriage òní Sharia lọ fẹ́ dá sí ṣé ẹjọ́ marriage náà dá sí ní nọ́ọ̀tì ṣé àrí ni ọmọ mùsùlùmí òdodo gbọ́rọ̀ ìwọ là ń jà fún torí tó bá délẹ̀ wọ́n á sọ ẹ́ di mẹ̀kútúrú mẹ̀jájà ṣé ọ̀rọ̀ marriage nìkan ni wọ́n ń dá sí níbo ní nọ́ọ̀tì ọ̀rọ̀ marriage nìkan kọ́ gbogbo wọn gé apá wọn gbogbo wọn di àlìmájìrì wọn wá ń tọrọ báárà nílẹ̀ Yorùbá Sharia lọ ló sọ wọ́n dìbẹ̀ má dá wọn lóhùn o nǹkan tó fi wọlé sí àwọn yẹn náà lára lọ́dún náà lọ́ọ̀ nìyẹn the same thing yẹn náà rò pé fẹ́ wá fi wọlé sí wa lára ilẹ̀ Yorùbá láwa tá a ti jí tá a sùn mọ́ ọbí no Sharia court nílẹ̀ Yorùbá ṣe ti rí páṣírí wọn ti tú mi ì fẹ́ kí fídíò ìgùn jù jọ nítorí Ọlọ́run tí fídíò ìbádọ́dọ̀ ẹ̀ bá mi share kó káàkiri gbogbo àgbáyé bá mi share orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kówé kó ni mò ń jẹ́.